Masala aya Adéníran òkú ọdún o. Akíyọ̀kíyọ̀ òkú ọdún o. Àpáta dé olórí ẹni rẹ̀ èèyàn rẹ̀ ní àtàtà ló sọjọ́ bí ẹ̀. Adéjìmí Mariam máa wọlé máa rọra ẹlẹ́rìn ẹ̀yẹ mú mi ní òdodo tí mo rí tó níláárí. Àyàn tó ká ṣàkẹ́ oyè tó ń tiwa. Aya Adéníran ìwọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ onínú oníwà rẹ̀ obìnrin. Aya Vince Adéníyì, Aya Adé ọmọ Adé, Aya Adéníran máa wọlé máa ra bá olóríire. Ìyá Umar, Mọ̀mísí Class, Mọ́dàmù Náwárọ̀ ìwọ ni mò ń kí o. Mọ̀mísí Farid, Ìyá Táófíkọ̀, okú ọdún okú yèdùn ọdún ayọ̀ nìwó mọ́ bá wọn ṣe. Farid, okú múra ọjọ́ bíi tiẹ̀, the baby of the house. Ọgbọ̀njọ́ oṣù táwa yìí náà lọ́jọ́ bíi tiẹ̀ abáwa láyé lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọ̀yọ́ mọ láàfin gbogbo yín torí Ọ̀yọ́ níṣẹ́ ní bàbá tó bí yín lọ́mọ. Ọlọ́jọ́ bí ọmọ Ọ̀yọ́ ni ó ìwọ náà tún láyà Ọ̀yọ́ tó bá jẹ́ tàdólé bàbá tó bí ọlọ́mọ. Lẹ́wọ̀ ọmọ lọ́fàmọ́jọ ọmọ mélèé sí kan ọmọ abásùndó kọ. Ọ̀yọ́ mọ láàfin ọmọ Òjó pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ibi àti pé kó lówó gbowó kí wọ́n fò dá tọwọ́ ẹ̀ lẹ̀ kó lè dìjà kó lè dá kọ́ńkọ́ bá aládé kó lè rí nǹkan jẹ. Ọ̀yọ́ ládé wá ìran bàbá tí yóò kówó ra lérí o. Ọmọ àgbìgbà dọ́ràn sẹ́kù lẹ́lẹ́kù lè tẹ́lẹ́kù lóògùdọ̀ ìyájẹ tí ó sì gbọdọ̀ tú dànù. Ọmọ mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Àwọn àgbààgbà òde Ọ̀yọ́ ni wọ́n ní kí n dọ̀bálẹ̀ yẹ́kẹ́ mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́ ìsíwọ́dí lọ́wọ́ ìsíwọ́dí lẹ́nu ìsíwọ́dí mi lákìyẹmí ara lọ. Ọlọ́jọ́ bí ìwọ tá máa dàpọ̀ jọ̀pọ̀jọ̀ ó sọdún èyí ó rẹ́jẹ́ kó ojú báwọn ṣàkọ́dún láyé o. Lọ́lá aláwùrà bí òní bá wọn rí kó ọmọ òní bá wọn rí kó ọkọ ìwọ fúnra lára rẹ òní bá ìsàn lùgbà. Ọdọọdún ní sápó olúwé ọdọọdún lérù wá wà ọdọọdún lábẹ́ ẹyá tó ládọ́ta ọdọọdún la ó máa rí ọ tó ó máa yẹn padà níwájú abínú ẹni. Tá a bá rẹ́ni tó ní kó o mọ́ sàmọ́dún ẹ̀yà kàlà ni ó mọ̀ sìnkú wọn. Ẹni tó bá ní kó o mọ̀ jẹun ọmọ ọrùn á máa wọ̀ wọ́n níbẹ̀ ní tó ru sìmẹ́ǹtì mẹ́fà pọ̀. Tá bá béèrè wípé ta ló ń kọ́ léwu fọlọ́jọ́ yìí ẹ jẹ́ kó máa yé wọn wípé Àpáta Ewì lórúkọ tèmi. Tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. Àpáta mo gbé apá ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́lẹ́ lójú ilẹ̀ kílẹ̀.